Ẹ kú dédé wòyí o, gbogbo ọmọ kóòtù òjíire. Ilé ńkọ́, ọmọ ńkọ́, ọkọ ńkọ́, aya ńkọ́, ṣiṣẹ́ ń lọ. Sì káàbọ̀ sórí ètò Tiwa Làṣà. Mo lérò pé ẹ gbádùn Ìkòyí Ẹ̀ṣọ́ tí a kéwì rẹ̀ fún yín ní ọjọ́rú yẹn ní ìjẹta. Ẹ káàbọ̀ sí abala èdè Yorùbá níbi tí a ó ti máa gbé yànnàná èdè lórí irú kí la ó máa gbéyẹ̀wò lónìí. Òwe la ó máa gbéyẹ̀wò. Lákọ̀ọ́kọ́ wọ́n máa kọ̀wé kan pé ọmọdé ò kì í mú orí jẹ kó má rà lọ́wọ́. Kí ni àwọn Yorùbá ń pè ní orí? Àwọn mìíràn tí a máa rò pé orí ni wọ́n ń pè, kìí ṣe orí. Ṣé ọmọdé àjẹjẹ orí èèyàn bí? Orí náà ń sọ, ẹ̀kọ́ sì ń jẹ́ orí. Wọ́n ní ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ títí kó má rà lọ́wọ́. Rírà tó ń sọ pé ó rà wọ́n lọ́wọ́, yíyí ló ń jẹ́ bẹ́ẹ̀ pé kò lè mẹ̀kọ́ jẹ kó má yí lọ́wọ́. Ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má yí lọ́wọ́, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀. Ṣé mọ̀ pé ọmọdé fẹ́ràn láti máa fi oúnjẹ ṣòfò? Kódà kó má fẹ́ fi oúnjẹ ọ̀hún ṣòfò, àmọ́ ní kété tó bá ti dáwọ́lé oúnjẹ ọ̀hún, dandan ni kí dí ò ṣòfò dànù oúnjẹ ọ̀hún. Kódà tó tún wá jẹ́ ẹ̀kọ́, gbogbo ọwọ́ rẹ̀ pátápátá ni ẹ̀kọ́ náà ó yí. Iná fi máa sọ pé ọmọdé ò lè mú orí jẹ kó má rà lọ́wọ́. Mo ti ṣàlàyé, ẹ jẹ́ n wá túmọ̀ rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ọmọdé ò lè mọ̀ ṣe tó kó má ṣàṣìṣe kan tàbí òmíràn. Ọmọdé ò lè mọ̀ ṣe kó má ṣe kìnnì, kó má ṣàṣìṣe tàbí kó má yàtọ̀ ságbà. Ẹ jẹ́ n fún yín ní lílò rẹ̀. Fún bí àpẹẹrẹ, bàbá pe ọmọ rẹ̀ pé Àlàbí wá lọ rè bá mi lọ aṣọ yìí. Àlàbí gbàṣọ ọṣọ. Ibi ó ti lọṣọ lọ́wọ́, tí ó fi gbójú ayọ́nù sókè, aṣọ ti jóná tán. Kí la ti ṣe yìí sí? Wọ́n bá ké pe ìyá rẹ̀ pé ìyá mi, ọmọ ti jó aṣọ bàbá náà. Ìyá ni ó wà dúró gẹ́gẹ́ bí olùbẹ̀bẹ̀. Àmọ́ bí àgbàlagbà náà bá wà nítòsí ìgbà náà, àwọn á máa dúró gẹ́gẹ́ bí olùbẹ̀bẹ̀. Ìyá ni ó wà ọmọ náà sẹ́yìn pé bàbá, ọmọ mọ̀ ti jó aṣọ náà. Bàbá lè bí pé nígbà mo fọ̀ láṣọ pé kò lọ rèé lọ, ṣé mo ní ojú òun náà ni? Ṣé ọmọ bó ti kọ lẹ́tà sí àbùkù báyìí, ó sì dandan kó jí. Ìyá níwà bẹ̀bẹ̀ pé ẹ dákun ẹ bá ń forí jì, kò mọ̀ mọ̀. Ṣé mọ̀ pé